Emi ni Alhaja Ramota, Adetutu Lawal. Omo Jebo de ni mi ni depo. Jebo de o ajaga lula. Omo afi dipo te mole. Afi dipo te mole ni ya ko. Awon eni temi le ba sore niyan. Iru bisiju na du. Iru mo ni aregbe. Iru alaba yen continence niyan ma nwo. To ba tin bo lokan ba to ba ti roju e ba na re mi to se. Kini kan to de joko na ani ko kokko je un na ani ko ase ra ma kilo de kilo sele kilo kan to ba ba dodo eyan lo ma fun eyan gba gbe olorun ranti ari gara mota ma se ri mi mama bandele mama shakira tu mi mama kibona ma shado awon nkan ti mo so le nkan ohun ni Mrs. Adeboye je to ba sunkun lo ba o ma re ni jade nu ile e ni iru Mrs. Adeboye ni yen. She's very good, very nice, very humble. Ko de tun wa sole won tun ni ore kan mama toyin Mrs. Komolafe eyan ni Mrs. Komolafe. Oh, the roju lode. Oh, the roju lode. Oh, my dwen no shani. Ah, olohun to bi ohun tun ni kan. Bi n bo ase nu ga. Be ni won po be. Lori sirisi. Iku dere iku ma ti sika. Lo lo le la.